ọmọ Zumura láwa níta wa ọmọ Ẹlẹ́yà láwa níta wa gbogbo ìjọ ló ní lógo wọn ọmọ Zumura àwa Zumura lání làwa ní ọmọ Ẹlẹ́yà láwa níta wa gbogbo ìjọ ló ní lógo àwa Zumura lání làwa ní ọmọ Ẹlẹ́yà láwa ní tàwa àwa Zumura lání làwa ní àwa Zumura lání làwa ní ọmọ Ẹlẹ́yà láwa ní tàwa gbogbo ìjọ ló ní lógo wọn. أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم وعلم آدم الأسماء كلها ثم عرضهم على الملائكة فقال أنبئوني بأسماء فقال أنبئوني بأسماء هؤلاء كنتم صادقين. أعوذ بالله من الشيطان الرجيم. الله. بسم الله الرحمن الرحيم. اللهم صل على سيدنا محمد صلى الله عليه وسلم نور الأنوار وسير الأسرار وحاله أهل النور والصلاة والسلام على من لا نبي بعده صلى الله عليه وسلم سيدنا محمد إنه أول من نطق بالضاد صلى الله عليه وإنه أول من عدل بين أزواجه وبين العالمين جميعا. الله النبي ومحمد فيقول هنا لما نكى يومبو صلى الله عليه وسلم. ìkàlẹ̀ yìí bó ṣe dùn tó kò sí tó jó dùn jó pé ní àtẹ̀lá nàbì lọ. صلى الله عليه وسلم. bàbá àtẹ̀lá nàbì rédèrèdè ní òrì àmàlàpẹ́ àtẹ̀lá nàbì òun lójó dùn lójó wà purify àbí sallallahu alayhi òun lójó purify báyìí. ya sahiba sirru. anabi wa Muhammad sallallahu alayhi. àwọn tó wá bí iṣẹ́ wa wòran ni abẹ́ wa yòǹbó anabi. sallallahu alayhi wa sallam. anabi ló jẹ́ àmọ̀ kẹ́tí yẹn bá bímọ ìyẹn pàtẹ́ rédèrèdè ìyẹn dúra rẹ̀ nù ni ó sì fún lóko gidi. wà mí má zádàní. àbá gbogbo ẹ jara ni ní ẹ sàfẹ́ fi sí i mo rọ́ọ̀fù gan. wákìlì tùbí àmọ́ sí àtọ̀ ìṣòro ya. bó bá jẹ́lẹ̀ bọ ní sùúrù bó bá jẹ́ pẹ́lẹ́ bọ ní sèkó mọ wọ́n ti máa gbé ìlú wọ́n máa du adìẹ lórí ra wọn wọ́n ti máa tẹ̀pọ̀ lórí nǹkan kan sẹ́rẹ́ pọ̀ ń bí. kàólì kàyà ìbá ní sùúrù sọ̀rọ̀ pọ̀ níbí kò sẹ́kọ̀ ń bí àwọn àfa tó fẹ́ sọmọ ló kọ níbi òde wa ń bí lọ́dọ̀ bàbá ajíbọ́lọ́ lọ́kìn gbogbo ala wa ń bí lamúra dáadáa là ń saint fine bó bá jẹ́ lẹ́bọ̀ ni ẹ máa yẹ ẹ̀kú eégún tí ó ti wà ń bí láti sọ fún yín pé anabi ló fa iná wọlé lẹ́yìn rí gẹ́gẹ́ bíi pé yìí ni àní ẹ̀ tí ẹ̀ ṣe pàdé ipe ní oògùn ga kó dasẹ́ lẹ̀ káwọn àfa máa rí mọ́tò lò mọ́ ọkọ̀ tó dáa jù ọ̀dọ̀ bàbá ajíbọ́lọ́ lọ́kìn ló wà ẹ sọ fóògùn kó mú kó ń bẹ̀ bẹ́ẹ̀ bó bá jẹ́ lóòótọ́ ogun òun lọ́lọ́run ẹni kí mọ́tò má ṣiṣẹ́ fáwọn mùsùlùmí mọ́. iná sí ọkọ̀ ní sọ̀rọ̀. bẹ́ẹ̀ bá gbẹ́ ni ẹni tẹ́ ẹ pè lọ́lọ́run àwa la kówó lè rà ní pàpà ọlọ́run yín àpapà láti lọ rà àfi 1 million plus àfi ṣípù ọlọ́run yín wọlé àwọn àǹkù lọ wá sí lóru lọ́sàn-án gbọ́dọ̀ tóbi jọ ọjà nẹ́bí wa Muhammad ló tó tẹ̀lé. Allahu akbar. ikú ọmọ àtọ̀ níta wá sẹ́ńbì yìí ọlọ́run ló fà wá lọ́mọ kèé sógun ọlọ́run ló fún wa lọ́mọ bó bá jókòó ni ayé bàbá ọlọ́kì ò ní rí báyìí ọmọ àmọ́lẹ̀ àfọ òní dúrẹ́dí ó ní ìnàlì jẹ̀dí dẹ́yìnì ìsá mọ̀sítáwùlà ya. alájẹ́dí ọ̀wù dáadáa ni.
ẹni tó yẹ pé ní ẹni tó bí gan kò kéré ẹni tó rí ò kéré òun ní àfọ oníkéwú gbà ní èrò ìnàlì jẹ̀dídẹ́yìn. jadidayni zama saulaya. àwọn oníkéwú wọn ń ṣe kinní kan tú ọ̀tọ̀ ní síhìrù ọ̀tọ̀ ní síhìrù ọ̀tọ̀ ní sáhìrù. Allah. ọ̀tọ̀ ní kíni ọ̀tọ̀ ní síhìrù ọ̀tọ̀ ní síhìrù ọ̀tọ̀ ní sáhìrù. Allah. méjì ló papọ̀ lára bàbá ọlọ́kìn ó wà síhìrù wà sáhìrù. Ya sahiba sirru. tàbá pè wọ́n ní sáhìrù ẹni tó ń rìn lóru tó sì dé kílẹ̀ tó máa ń pè ní sáhìrù. Inna sirra qad zaharu. àṣírù wà síhìrù ní àbíyì àṣírí ni wọ́n fáwọn bàbá tó bí wọn àṣáhìrù nìyí torí ẹni tó bá fẹ́ bí nǹkan láyé òru ní máa sun ọmọ kẹsọ̀sán. Fala utiku ní sùúrù ọmọ tá a sùn ní àsìkò sáhìrù òun lọ́ba mi fi lọ́fà nẹ́bí pé ní subhana allazi asraha bi abudihi layla minal masjidil harami ilal masjidil aqsa. ó lá nẹ́bí òru ló fi rin gbogbo tó rìn bàbá ọlọ́kìn ọmọ tòní tó bímọ tẹ́yìn jẹ bàbá fún òru lẹ́ fi rìn lójó rí báyìí. Allah. ìwọ tó ń sun ọ̀sán náà lọ́ọ́ sùn dà ọ́ kì í pọ́nmọ rẹ ò lè yà báyìí Yasalam. torí ọ̀hún róye ànábì òsì ní aróye ká tó sun ọmọ ọmọ wa tí a bí tá a fi ń dunnú Ta fi ń dunnú. ọmọ wa tí a bí tá a fi ń dunnú. Ta fi ń dunnú. ẹ dákun nàìjíríà má bínú mo kí baba àlífà Allah. baba àlífà ọlọ́kìn Yàtọ̀. dákun ẹ má bínú sí baba mi ọlọ́dà kúkẹ́ mi yóò gùn sí Àmín. mo kí kẹ́hìndé wọn gbogbo rẹ̀ àwọn afáàn bẹ́ẹ̀ yẹn mo kí baba wa síbí yàrá mo kí baba àgbà lókòkò mo kí àwọn afáà wa èmi ẹ̀ sáfà tí ń kájú tí ò ní ibi kí yín baba fasọ́hà gbogbo yín ni mo kí baba alikọ̀gídọ́wì gbogbo yín ni mo kí gbogbo ọmọ tí wà bí tá a fi ń dunnú. Ta fi ń dunnú. àwọn bẹ̀bẹ̀ k'Olúwa fún lálùbáríkà kó dàbí àwọn bàbá tàbí bàbá ọmọ. Ọmọ tí a bí ta fi ń dunnú. àwọn bẹ̀bẹ̀ k'Ọba fún wọn lálùbáríkà kó dàbí àwọn bàbá tàbí bàbá wọn. kó dàbí àwọn màmá Tàbí bàbá wọn. kó dàbí àwọn bàbá Tàbí bàbá kó wọn. dàbí àwọn bàbá Tàbí bàbá. kó dàbí àwọn bàbá. Sírù Lajidad, Sírù Lajidad, bàbá àgbà Sírù ìjọba 2. Kò tó yín repo sí mọ́tò o. Gẹ́gẹ́ bí àṣẹ ṣùgbọ́n ẹ fi ṣòwò àdúrà. Ẹ fi ṣòwò àdúrà. Sirul Ajdad Ajidad. kò ní bàjẹ́ láíláí Àmín. la hawla wala quwwata. Illa billah.